Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ológìnní Code 7 pé ẹ kú àmójúbà apá kejì eléyìí tí ẹ ti ń dúró dè. Ọ̀gárá ọlọ́ṣà náà Ológìnní Code 7 tí ó ń da gbogbo ìlú láàmú tí ó ń pa àwọn ọlọ́pàá nípakúpa. Òun náà ni ọwọ́ àwọn ọlọ́pàá ti padà tẹ̀ lẹ́yìn ìgbà tí àṣírí rẹ̀ tú wípé ọmọbìnrin tí ó fi ṣe ìyàwó tí ó sì wà nínú oyún, òun náà ni ó fi ṣe agbára. Ẹ rí wípé oyún tó ń bẹ nínú ìyàwó rẹ̀ yìí kì í ṣe oyún lásán o, bí kì í ṣe wípé wọ́n ti di igbá sí ọmọbìnrin náà lọ́rùn tí ìyá ọmọbìnrin náà sì pinnu láti jáde sí ọ̀rọ̀ náà kí ó bàa lè mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Eléyìí ló ṣokùnfà bí wọ́n ṣe mọ̀ wípé ọkọ rẹ̀ ló de oyún mọ́ níkùn láti fi ṣe agbára. Lẹ́yìn tí wọ́n yanjú ti oyún yìí, bẹ́ẹ̀ ni agbára olóbìnrin náà parí tí ọwọ́ àwọn ọlọ́pàá sì tẹ̀ àti àwọn ẹmẹ̀wà rẹ̀. Kò ní jù báyìí lọ lórí sinimá yìí. Ìpàdé tún di nígbà tí a máa mú sinimá míì wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ subscribe button. Ó dìgbà.